manager ṣe bẹ́ẹ̀ láti lè ṣe meeting pẹ̀lú director níbi tí mo bá dẹ̀rẹ̀ o ṣùgbọ́n ní obìnrin wo láàbì ṣerú yẹn. mission wari mission wari. nínú obìnrin wo láàbì ṣerú yẹn. ǹjẹ́ àti ẹ̀wùlẹ̀ ní plan fún sẹ̀mí ayé ká tó fẹ́ra wa ná. Takathuru fil amwali. Takathuru fil amwali. Takathuru fil amwali. Takathuru fil amwali. Wala auladi. Wala aula. Wala aula di. Wala aula. Ọmọ Mùsùlùmí ti rọ ti ripe láti marry. Wala auladi. Ẹ bá fún lẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ fún láti lẹ̀ ní oníjọ́. Wala auladi. Ẹyin ìjà máa sọ ọmọ tẹ́ pẹ́ kò ju secondary school lọ́ba ti fún ẹ̀ lóyún kò ju tọ́jú. Wala aula. Ẹ bá ti fọ́n ti fẹ́ àwọn oníṣẹ́ ẹ̀tọ́ kó yẹ kó ọ̀nà máa mú kan wájú. Taka suru fila amuwale wala auladi. Takathuru fil amwali wala auladi. Ah, àwọn Islam ṣe mí nílẹ̀ Yorùbá. Wala auladi. Wàhálà táwọn táyé ìtàná tí wọ́n ṣe tẹ́mi fi rí bó ṣe rí. Wala auladi. Ẹ wo yọ̀bọ̀yọ̀ bọ́ táwọn ń ṣe ibò lọ́wọ́ ṣe rí náà. Wala auladi. Sẹ́bà tí ń ṣe ìlàwọ̀n tàná ṣe ṣe tó fi rí báyìí ni. Wala auladi. Ẹ wo yìí tàn ṣe iná ṣé yọ̀bọ̀yọ̀ bọ́ tàn ṣe iná ṣó ń náà. Wala auladi. Ẹ ń bá wá fẹ́ bí ma ó gbọ̀dọ̀ lọ níyàwó ni. Wala auladi. Ẹ fẹ́ bí ma ní age of 26 and 30 lọ fẹ́yàwó. Wala auladi. Mọ̀sọ̀bìnrin kọ́ lọ lọ́kọ́. Wala auladi. Ẹnu kọ́ kúrántì kọ́kọ́ clarify ẹ̀ ná pé wọ́n kọ́ lọ ní tó ń ṣe tó fi ń ro. Ìwọ́n tó ní tó ń ṣe tó fi ń rowó. Tó wá lọ fẹ́yàwó láti lọ fẹ́ fún. Ó wá ní ẹ̀ ń gbà mọ yọjú sílé àwọn àna mi ẹ̀ ń sọ pé mi ti mi ò níṣẹ́ lọ́wọ́. Wọ́n tó ń bàtà ìgbà wá ní bọ́lọ̀ sí. Wàtàkà fìlà àmúwálé wàlà àwòládì. Ìwọ́n tó rí bá rí bọ́lọ̀ sí ni ọ́ tó ń bí ní fọ́n sọ pé torí bò ní ṣe tó ní ṣe lóòótọ́ ni. Wọ́n jọ fi àjọ máa wọn. Tí wọ́n bá ní tí ó jẹ́ pé ọ̀dà wo ìràn ni ṣé wọ́n fi ọmọ tiẹ̀ lẹ̀ wọ́n. Wàtàkà fìlà àmúwálé. Iná yẹn tó rí ẹ̀wù náà. Wà Wala auladi. Wala auladi. Irú èèyàn bẹ́ẹ̀ ọlọ́run ní tí mo ní kẹ́ ẹ ṣe lọ́sùkò yẹn tẹ bá ti fẹ́ bí mẹ́ lọ ṣèyàwó kẹ́ ẹ lọ lọ́kọ́. Wala auladi. Bí ẹ bá ti bẹ̀rẹ̀ ṣe ní ayé rẹ̀ ní bó ti yẹ kó bẹ̀rẹ̀. Wala auladi. Nísìnyí kí ló wá ló dé kí ni tó ṣẹlẹ̀? Tó fẹ́ gba àwọn ọmọ wa tó máa ní àwọn òfẹ́ ìyàwó wọn tó lọ́kọ́ wọn lọ mọ́. Takathuru fila muwali wala auladi. Ẹ̀jẹ̀ ẹ̀yin òbí ó yẹ kẹ́ ẹ bá wa bìrì. Ìgbà táyìn láwọn ayé ìgbà náà tẹ̀yìn òbí wa sìn. Ọlọ́run dákun mọ́sàbá ni ṣàlékún dára fẹ́yìn òbí wa. Ami. Àwọn tí wọ́n bí yín láwọn àsìkò kí wọ́n ti ń sọ fún yín máa jẹ́ kí ayé ò rí bó ṣe rí. Kí wọ́n ṣe táwọn ọkùnrin kan tí wọ́n fẹ́yàwó máa nísìn. Táwọn obìnrin kan tí wọ́n lọ rí ọkọ máa tán wọ́n ń ṣe sí náírà yìí. Wọ́n máa ń bẹ̀rù òsì kọjá kí wọ́n ṣe ti tòfin tọ́lọ́run mọ́ ọlọ́run aṣọ ẹ̀yìn wọn wọ́n ràn. Òsì táwọn ń bẹ̀rù yìí wá mú wọn dọ́dọ́. Takathuru fila auladi wala amwali. Takathuru fila muwali wala auladi. Kúrọ́nì ni ọmọ yín méjì, ẹ̀yin òbí méjì tẹ́ bí ọmọ, ẹ̀yin òbí ọkùnrin, ẹ̀yin òbí obìnrin, match together. Lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe intellectual research and spiritual research tẹ́ ẹ̀rọ ìpínwó òkè fúnra wọn. Àwọn méjèèjì yẹn ní ìlọbẹ̀ àfà wọ́n ti fún wa lásìkò. Takathuru
Mila amwale wala hola. Lay that image want to get that done. In total, lay in any way, all on one and you be family meji. Come together to assist the Emma for one of five there, but like a sutta, what about like our by in the sun? Ewa man, one law Emma for one dima, don't want to like I am bank, can you tell it? One in the old one, F1 law. Ebi o ma pa won e fun won je e ma jina si won Quran ni e gboro jina si won ti won fi pa mo goji odun la amwali wala aula se ma ni se ba mo ti mo pe we ti ma lo le nsin mo so fun dadi mi abi mo ni ko fe ni yawo abi e ji mi o ne ti ju ta ti lo nsin ti ma ni mo fe mari nsin ti ma fi le mari won ni wa iwo mo o won gba ba ya Quran to ni kan toju wa ta fi wo 40 won dada mi ni ko ya mari mo wallahi billahi gbogbo ese tawon omo yen da latari yen eyin obi won le ni o Quran lo so be wallahi ke se Ibrahim lo so to Quran lo so be Ibrahim ko lo so eh eh omo yin to joko waju yin ko ni so o oro Quran ni o Allah gbogbo ese to ru omo okunrin be abobirin be ba da eyin te bi won le ni o to ẹyin lẹ ní o ẹ wá wò ló bó ti dàrú lẹ́ni bó pe wọ́n fọ́pọ̀ àwọn olójútùmọ́ àwọn aláàkẹ́ ń gọ́ńdọ́ lè yàwó ò ṣe kí nìkan lọ́pọ̀ láyé bọ́ sí. Zọ́rọ̀ fasádù fìlbárì wàlbárì. Ibi tí màá fàtìrìn máa ń sìn kí n tó gbé ẹ̀rọ lóhùn. Zọ́rọ̀ fasádù fìlbárì wàlbárì. Wàláì Ìsìlámù àṣojú sí àmà láì bàbí. Àìdínà. Àwọn alágbójú ṣe wá kalẹ̀ o. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Ọlọ́run ní ọ̀sọ̀ fún yín lè ní pé kí ni àṣìṣe tẹ́ ẹ ṣe tó pé ìbàjẹ́ fi hàn ní gbogbo. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́rọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́rọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́rọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Èsúrú wa pàdídà ìwà ńlájà ẹni tó yẹ kó máa sá fọlọ́pàá. Ọlọ́pàá gan ni tó wá ń sọ. Fasádù fìlbárì wàlbárì. Ọ̀bùrú ti ń bẹ́ nírú àyè tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀. Wàláì àdúrà kankan ò ní gbàgbẹ́. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Ibi tí àbúrú bẹ̀rẹ̀ ti ń ṣẹlẹ̀ ṣe Kùránì ní wàláì àdúrà ò ní gbàgbẹ́ àyè bẹ́ẹ̀ mọ́. Zọ́hárọ̀ fasádù fìlbárì wàlbárì. Àwọn tóògì tó yẹ ká máa sá fọlọ́pàá, ọlọ́pàá gangan ní tó wá ń sọ wọn. Bí máa kásábàtà ìdìnnà sí. Ìjọba tó yẹ ká máa tọ́jú aráàlú wọn tó wá ń dáṣọ apẹ́jẹ́ àlọ́gbà lọ́wọ́. Bí máa kásábàtà ìdìnnà sí. Àwọn ń dáṣọ láàrin wọn. Ìpẹ̀jẹ́ àgbà lọ́wọ́ ẹni tí ò nífẹ̀ẹ́ tó bá ní àwọn àpẹẹrẹ ìmúnítì. Bí máa kásábàtà fún lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó yẹ ká fún ẹ̀wọ̀n bí tó wà lẹ́nu ẹ̀rí bọ́ọ̀lá àgbà. Bímá kásábàtà ìdìnnà sí. Àdúrà tó lọ máa ń sáré gbà ládùúrà mẹ́kúnnù. Ẹyin àwọn mẹ́kúnnù kí la ṣe dájú àwọn àtúgbà. Bímá kásábàtà ìdìnnà sí. Ní
الفساد في البر والبحر بما كسبت أيدي الناس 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 لا إله إلا الله فهو جزء الفساد في البر والبحر بما كسبت أيدي الناس بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا ليذيقهم بعض الذي عملوا